Esekieli orí 28. Ọ̀rọ̀ Olúwa tún tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, sọ fún ọmọ aládé Tyre pé, báyìí ni Olúwa Ọlọ́run wí, nítorí tí ọkàn rẹ gbé sókè àti tí ìwọ sì wí pé, Ọlọ́run li èmi jókòó ní ibùjókòó Ọlọ́run láàrin òkun, ṣùgbọ́n ènìyàn ni ìwọ kì í sì ṣe Ọlọ́run. Bí o tilẹ̀ gbé ọkàn rẹ sókè bí ọkàn Ọlọ́run, wò ó, ìwọ ṣáà gbọ́n ju Dáníẹ́lì lọ, kò sì sí ohun ìkọ̀kọ̀ tí ó lè fi ara sin fún ọ. Ọgbọ́n rẹ àti òye rẹ li ó fi ní ọrọ̀, ó sì ti ní wúrà àti fàdákà sínú ìṣúra rẹ. Nípa ọgbọ́n rẹ ńlá àti nípa òwò rẹ li ó ti fi sọ ọrọ̀ rẹ di púpọ̀, ọkàn rẹ sì gbé sókè nítorí ọrọ̀ rẹ. Nítorí náà báyìí ni Olúwa Ọlọ́run wí, nítorí tí o ti ṣe ọkàn rẹ bí ọkàn Ọlọ́run, kíyèsí, nítorí náà èmi ó mú àlejò wá bá ọ, ẹlẹ́rù nínú àwọn orílẹ̀-èdè, wọn ó sì fa idà wọn yọ sí ẹwà ọgbọ́n rẹ, wọn ó sì ba dídán rẹ jẹ́, wọn ó mú ọ sọ̀kalẹ̀ wá sínú ihò, ìwọ ó sì kú ikú àwọn tí a pa lé àárín òkun. Ìwọ a lè sọ síbẹ̀ níwájú ẹni tí ń pa ọ́ pé, èmi lé Ọlọ́run, ṣùgbọ́n ènìyàn ni ìwọ, o kì yóò sì jẹ́ Ọlọ́run lọ́wọ́ ẹni tí ń pa ọ́. Ìwọ ó kú ikú àwọn aláìkọlà lọ́wọ́ àwọn àlejò, nítorí èmi li ó ti sọ ọ́, li Olúwa Ọlọ́run wí. Ọ̀rọ̀ Olúwa sì tún tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, pohùn réré sórí ọba Tyre, kí o sì wí fún un pé, báyìí ni Olúwa Ọlọ́run wí, ìwọ fi èdìdì di ìyè náà, ó kún fún ọgbọ́n, ó sì pé lé ẹwà. Ìwọ ti wà ní Édénì ọgbà Ọlọ́run, onírúurú òkúta iyebíye ní ìbúra rẹ, sardiu, topasi àti diamondi, berili, oníkì àti jasperi, safire, emeraldi àti kábúkìlì àti wúrà. Iṣẹ́ ìlú rẹ àti fèrè rẹ li a pèsè nínú rẹ lé ọjọ́ tí a dá ọ. Ìwọ ni kérúbù tí a nà tí ó sì bò, èmi sì ti gbé ọ kalẹ̀. Ìwọ wà lórí òkè mímọ́ Ọlọ́run, ìwọ ti rìn sókè rìn sódò láàrin òkúta iná. Ìwọ pé lé ọ̀nà rẹ láti ọjọ́ tí a dá ọ, títí a fi rí àìṣedéédé nínú rẹ. Nítorí ọ̀pọ̀lọpọ̀ òwò rẹ, wọ́n ti fi ìwà ipá kún àárín rẹ, ìwọ sì ti ṣẹ̀. Nítorí náà li èmi ó ṣe sọ ọ́ nù bí ohun àìlọ́wọ̀ kúrò lí òkè Ọlọ́run. Èmi ó sì pa ọ́ run, ìwọ kérúbù tí ó bò kúrò láàrin òkúta iná. Ọkàn rẹ gbé sókè nítorí ẹwà rẹ, ó ti ba ọgbọ́n rẹ jẹ́ nítorí dídán rẹ. Èmi ó bì ọ́ lulẹ̀, èmi ó gbé ọ kalẹ̀ níwájú àwọn ọba, kí wọ́n bá lè wò ọ́. Ìwọ ti ba ibi mímọ́ rẹ jẹ́ nípa ọ̀pọ̀lọpọ̀ àìṣedéédé rẹ, nípa àìṣedéédé òwò rẹ. Nítorí náà èmi ó mú iná jáde láti àárín rẹ wá, yóò jó ọ run. Èmi ó sì sọ ọ́ di eérú lórí ilẹ̀ lójú gbogbo àwọn tí ó wò ọ́. Gbogbo àwọn tí ó mọ̀ ọ́ láàrin àwọn orílẹ̀-èdè li ẹnu ó yà sí ọ. Ìwọ ó jẹ́ ẹ̀rù, ìwọ kì yóò sì sí mọ́ láéláé. Ọ̀rọ̀ Olúwa tún tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, gbé ojú rẹ sí Sidoni kí o sì sọ tẹ́lẹ̀ sí i, sì wípé, báyìí ni Olúwa Ọlọ́run wí, ṣáà wò ó, èmi dojúkọ ọ́, ìwọ Sidoni, a ó sì ṣe mí lógo lé àárín rẹ, wọn ó sì mọ̀ pé èmi ni Olúwa. Nígbà tí èmi ó bá ti mú ìdájọ́ mi ṣẹ nínú rẹ̀, tí a ó sì yà mí sí mímọ́ nínú rẹ̀, èmi ó sì rán àjàkálẹ̀ àrùn sínú rẹ̀ àti ẹ̀jẹ̀ ní ìgboro rẹ̀, a ó sì fi idà pa àwọn tí a ṣá lé ọgbẹ́ lé àárín rẹ̀ lórí rẹ̀ níhà gbogbo, wọn ó sì mọ̀ pé èmi ni Olúwa. Kì yóò sì sí ẹ̀gún tí ń gúnni fún ilé Israẹli mọ́, tàbí ẹ̀gún bíbani nínú jẹ́ ti gbogbo àwọn tí ó yí wọn ká, tí ó sì ṣáátá wọn, wọn ó sì mọ̀ pé èmi ni Olúwa Ọlọ́run. Báyìí ni Olúwa Ọlọ́run wí, nígbà tí èmi ó bá ti kó ilé Israẹli jọ kúrò láàrin àwọn orílẹ̀-èdè tí a tú wọn ká sí, tí a ó sì yà mí sí mímọ́ nínú wọn lójú àwọn kèfèrí, nígbà náà ni wọn ó gbé ilẹ̀ wọn tí mo ti fi wọ́n fún Jákọ́bù ìránṣẹ́ mi, wọn ó sì máa gbé inú rẹ̀ ní ìbàlẹ̀ àyà, wọn ó sì kọ́ ilé, wọn ó sì gbin ọgbà àjàrà, nítòótọ́ wọn ó wà ní ìbàlẹ̀ àyà. Nígbà tí èmi bá ti mú ìdájọ́ mi ṣẹ sí ara àwọn tí ń gàn wọ́n yí wọn káàkiri, wọn ó sì mọ̀ pé èmi ni Olúwa Ọlọ́run.